olówó lágbà láti bí ìjọ́ mẹ́ta tí o ti wà ní àkàtà mi ní. Mo ń bọ́ bàbá. O ti jẹ jíjẹ. O ti mú mú. O ti ṣe ohun gbogbo. O ti gba àwọn agbára kan. Ṣùgbọ́n ó kù agbára kan tí a pè ní egun láti ń gbẹ̀yìn gbalẹ̀. Egun la. Bẹ́ẹ̀ni n ló fẹ́ gbà báyìí tí wọ́n wá di ọkùnrin takuntakun. Bàbá. Tó jẹ́ pé gbogbo igi tí elégbèdè rẹ bá fọwọ́ bà dídùn ni ó máa dún. Bàbá. Ẹni tí ò bá wá fi tìrẹ ṣe yóò dẹran àkọlẹ̀bọ̀. Bàbá. ń dáhùn gbogbo orú ní tó bá ti bẹ̀rẹ̀ sí ń lò. Bàbá. Ẹ ṣé o. Mo fẹ́ gbé fún ọ nísìnyí. Ẹ ṣé bàbá. Mo fẹ́ gbà. Ẹ ṣé bàbá. Ẹ̀yin ìyá mi o. Apanimáwọ̀gún olókìkí òru. Ó yá agbára náà dà. Ẹ ṣeun ìyá mi. Ẹ ṣeun. Bẹ́ẹ̀ ni èmi ò kì í pè yín ká má jẹ mi. Abiyamọ kì í gbọ́ kó ọmọ rẹ̀ kó má kàtí wèrè. Ẹ ṣé mo dúpẹ́. Agbára náà ni èrù ló ń wò. Olówó lágbà èrù ló ń wò. Wá gbọ́ tó bá ilẹ̀ gbàgbára ẹ̀ tán wọ́n wá yí orúkọ rẹ padà. Ó ní jẹ́ olówó lágbà mọ́. Kí màá mọ̀ jẹ́ látòní lọ ó kárí ọmọ mi. Ó wà máa jẹ́ iná pìtì àjà pìtì wọ́jà ọ̀pẹ igi tí elégbèdè rẹ bá fọwọ́ kàn ló máa dùn ni. Agbára náà rẹ o. Mo fọwọ́ kan gbà. Ọmọ ẹgbẹ́ bínú pè mí. Méjì la fi ń gbé. Ọdọkùnrin. Mo dínà pìtì. Ó ti dínà pìtì. Àjà pìtì. Bẹ́ẹ̀ ni. Àrè pìtìpìtì wọ́jà. Bẹ́ẹ̀ ni. Àbí kúyẹ́kúyẹ́ bá kúyẹ́. Bí òfin tèmi náà pèsè sí. Bẹ́ẹ̀ ni. Iyán rẹ̀ àsì ní kọ́kọ́. Káre. Bí rọ̀kàrọ̀kà bá rọ̀kà. Bí òfin tèmi náà pèsè sí. Ọkà rẹ̀ àsì rọ̀kọ̀dẹ̀. Bẹ́ẹ̀ ni ọdọkùnrin. Fọ́gbìmì. Wà gbádùn mi. Agbára ni ṣùgbọ́n ó tún kù. Jalọ ó tún kù. Ìrẹ́kùnkùn lọ́gọ̀ rẹ̀. Ìwádìí mi náà kùtì. Èèwọ̀ ọmọ wa ìkú lójú ọwọ́. Ọmọ èdè káìsẹ̀ kì í kú. Iná tó ti ọba máa ń ṣerú èyí fún mi. Àkótókùnkùn ẹ̀. Ó sì. Àkótókùnkùn lọ́rọ̀ ìrọ̀rùn. Ìwádìí mi náà kùtì. Àjà pìtì. Àrè pìtìpìtì wọ́jà. Mo náwó. Mo nípò. Mo tún ná oògùn. Àdìó wọn lọ́mọ ẹ̀yà ń gbọ́ ṣe lẹ́yìn ìgbà ẹ̀. Àdìó lákùnrin ìpínlẹ̀ fún mi jàre àbóúnjẹ àdókò náà ní ìsìn èyí iṣẹ́ ò lè ṣe lọ́kàn lọ ṣùgbọ́n lọ fún kalẹ̀ fún mi látàárọ̀ láàpẹ̀lú fẹ́ẹ́tọ́jú ẹgbẹ́ wájú fún mi jàre kí wọ́n pàpọ̀ ẹ̀ lọ́lọ́kan ojú ti dàkí nílẹ̀ ní ìsìn àbóúnjẹ irú ọmọ wo lélẹ́yìn náà ìmọ̀rú ọmọ tí wọ́n jẹ́ o. Ẹgbẹ́ mi bú. Kí ló dé? Nǹkan dà mí ní ọkàn òru. Kí ni kọ́ ọ̀hún? Nínú owó, ipò àti oògùn èwo la gbà. Ó ti dà mí lọ́kàn òru tipẹ́ mo fẹ́ béèrè owó yín tipẹ́ fún mi ìrẹsì láti béèrè. Owó, ipò àti agbára. Ẹyọ. Àbúrò mi látọjọ́ tí mo ti mọ̀ ọ́ tí ìyá rẹ ti bí ọ lé mi òní ìmọ̀ ẹ̀sẹ̀ rí tó béèrè tó ní ọpọlọ dání. Ẹgbẹ́ mi máa ń ṣe tó ti bẹ̀rẹ̀. Ṣé mi ń béèrè tó ń lọ́pọlọ rí lọ́wọ́ yín ni? Ẹ̀gbọ́n mi tún bẹ̀rẹ̀. Tí mo béèrè inú ẹ ṣàlàyé ẹ̀ fún mi. Àgbà. Bàbá mi, Àdìó béèrè kan lọ́wọ́ mi lẹ́ẹ̀kan bá tá ń bọ̀ látò. Ṣáwo. Ẹ ṣé bá mi. Ó ní nínú owó, ipò àti oògùn. Ó ní ta làgbà. Ìbéèrè ńlá lọ nìkan. Ọkàrẹ̀. Nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún, ǹjẹ́ jẹ́ mọ̀ pé kò sí dáhùn nínú mẹ́tẹ̀ẹ̀ta ọ̀hún. Lọ́nà wo bá mi? Àgbà tó ń wò òun kì í ṣowó, kì í ṣepò, kì í sì ṣoògùn. Bá mi, kí wá lágbà báyìí. Ó ti yé mi báyìí pé sọ̀rọ̀ mọ́. Èmi làgbà. Ìwọ owó làgbà. Èmi làgbà. Ṣé wọ́n làkọ́ bí ni? Ṣé wọ́n làkọ́ bí ni? Ìwọ owó làgbà. Èmi làgbà. Èmi làgbà. Ó fi ta fún ẹ̀mí méjèèjì. Bá mi, èmi làgbà. Èmi làgbà. Ẹ sọ àkókò ṣe yín lọ́wọ́ darí. Àwọn ọmọdé yìí ẹ máa ń wọ ọ̀rọ̀ ọlọ́gbọ́n tó béèrè o. Ta làgbà. Ẹ̀ náà wo ọ béèrè kò sì dúró gbèsè ọ̀rọ̀.
ọ̀dà.